ṣe wá ní lọ́bẹ̀ ìgbà tí ò sọ́njẹ́ tí máa jẹ. Mo ti ní ká fòróró jẹ̀ṣù ẹlẹ́ ò lè fòróró jẹ̀ṣù. Ó ṣe máa ní fòróró jẹ̀ṣù láláì sẹ́yìn níbẹ̀ o. Bálẹ̀ mi ẹ fòróró jẹ̀ṣù ẹ mọ̀ pé kò sówó nílẹ̀ o. Nígbà tí ò wá sówó nílẹ̀ o, ṣé kò wá sọ́njẹ́ nílé ni. Oúnjẹ ń bẹ nílé o, ẹ̀yin lẹ́lẹ́ ò fòróró jẹ̀ṣù. Àwọn amúní mi ò fòróró jẹ̀ṣù, ìyá yìí ṣọ́bíṣọ́ ni mẹ́jà ni. Bẹ́ẹ̀ ohun tẹ́yẹ bá jẹ sínú o, lẹ́yẹ máa ń gbé fò. Ìyálé mi máa sọ yẹn, ọkọ wa ò lè fòróró jẹ̀ṣù. Ohun tí mo ní nìyẹn, ìyàwó mi ẹ má sọ bẹ́ẹ̀. Èmi lẹ́yìn ní tèmi kó dààmú lẹ́lẹ́rìn dòdò. Ìyàwó ní yẹ̀yẹ́ ṣó mọ̀ pé òun bá bọ̀. Ìyálé aláṣejù ṣẹ̀fẹ̀ kọ́kọ́ ó jẹun. Mi ò pé kọ́kọ́ má jẹun, iṣu lásán mọ́ ní tèmi. Èmi sì lẹ́yìn ní tèmi kó dààmú lẹ́lẹ́rìn dòdò. Bàbá wa lẹ́lẹ́rìn dòdò, ṣé mi gan lómi lámú ni? Omi àmúlẹ̀ ó ń pọ́n gẹ́gẹ́, ṣòro ẹ̀rẹ̀fẹ̀ yín fọ́kọ̀. Aya máa tọ̀nà wọ̀rọ̀ o. Aya máa tọ̀nà wọ̀rọ̀ o. Tínú bá bí mi máa wojú ẹ̀ o. Ìyálé mi má sọ bẹ́ẹ̀ mọ́. Ìyálé mi má sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ yẹn tóbi lẹ́nu ẹ̀. Ó tóbi lẹ́nu mi. Ìṣá ti wá dẹ̀gbẹ́ nìyẹn. A ti dẹ̀gbẹ́ nìyẹn torí bọ́n ṣe fẹ́ ẹ lọ́fẹ̀ẹ́ mi. Wọ́n fẹ́ mi níṣu lọ́kà ni ìwà àtọ̀hún rí wá yìí. Ìyóò tọ̀hún rí wá kankan, mo wá láti Lagos Island ni. Bèrè mi ní bẹ̀rẹ̀ Ìbàdàn, wọ́n mọ̀ mí dẹ́ta mẹ́rin o. Èmi ọmọ ìyanu pàjá o, lọ bèrè mi lóṣòdì. Tó bá wá kọjá ẹ̀rẹ̀, máa jẹ́wọ́ ọmọ Olúyọ̀lé fún ẹ. Báwo kì í tó ẹ̀dá kún ẹ̀wọ̀n pọ̀ mi o. Ó dá mo máa jẹ́sú lọ́dọ̀ ẹ̀, mo máa jẹyin lọ́dọ̀ ẹ̀, mo máa mú mi lámù ẹ̀, mo tún máa mẹlẹ́rìn dòdò. Kọ́kọ́ yín lè balẹ̀, kémi gan lè nísinmi. Tìyàwó ẹgbẹ́ wálé náà mo pẹ́ ṣe sọ̀rọ̀ dáadáa. Àtìyálé tìyàwó mo pẹ́ ṣe sọ̀rọ̀ jàre. Èmi ò ní fari apá kan dá kan sí ní tèmi. Mo jẹun lọ́dọ̀ rẹ, mo mú mi lọ́dọ̀ rẹ, mo jẹṣu lọ́dọ̀ rẹ, mo jẹyin lọ́dọ̀ rẹ. Ẹ dákun ẹ ṣera yín lójú ìṣòwò, ẹ má ṣe bára yín jà mọ́. Yeyeyeyeyeye, mo ní fari apá kan dá kan sí ní tèmi ó jàre. Ìfẹ́ ni ajé àmà bára wa lò títí ayérayé.